Hello, mo ti ń bọ̀. Mi ní pẹ́ dé. Mi ti ń bọ̀. Màá gbé báìkì nísìnyí. Màá gbé báìkì ní. Ọmọ ìyá òkè, ọmọ ìyá mi. Ọmọ ìyá mi. Èyí kú kí ló ṣẹlẹ̀? Gentle, ojú ẹ̀ tó ṣe ń fresh. Ọmọ máa wá ìmí jàre, mo kánjú lọ síbi kan ní ṣé kò sí? I fit see 2K for your hand. 2K ṣé òun wá ìmí ni big boy yẹn náà. Ọmọ ìyá mi, give us never lack. Okay, lọ́wọ́ fún ní gbé fún mi 2K now. I need am. I see. Ó tó ka memory verse wá tọrọ owó ni. Give us never lack. Ọmọ máa wá ìmí kó. Give us never lack. Ṣé o ti wo fíìmù Jagun? Mi ò sí wo. O ti wo fíìmù Jagun? Àkálò ti wo ni mi bá fún ẹ. Pàdí mi, má máa ṣe yẹn. Ọmọ ọwọ́ afúnni olókè mọ́ nísìnyí, afúnni ti ń kú. Ó wo nǹkan tó ṣẹlẹ̀ sí Yemi Elesho ní Jagun ni. Kémi tí wọ́n fẹ́ 2K. Ọmọ Pàdí mi, má ṣe báyìí. Ọmọ kò sí nǹkan kí ṣé mo mọ̀ bóyá Ọlọ́run ló fìyà jẹ kí wọ́n fún ẹ lówó kọ́ lọ́run sọ pé kó fọwọ́ ẹ̀ pa mí. Ọmọ ìtò ṣe Yemi Elesho tó kọ́ everybody lọ́gbọ́n. Street ti le kí ló ṣẹlẹ̀ níbo? O ò lè rí nǹkan kan. Àmàríà pàdí mi náà sì lẹ́. Ọwọ́ afúnni ògbókè mọ̀ wo afúnni ti ń kú nísìnyí. Wọ́n á parí mi jẹ́. Ìfàsí mi mọ̀ gbà mí. You need to take tí bá tún gbórúkọ mi lẹ́nu ẹ máa fún ẹ lọ́fà lórí wa kú dànù ó ń sínwín